Aláhùn yéṣídù kúlà máa ní ìtẹ́rí kúlẹ̀ alára. Gbogbo ìwọ kan tó lè sàmì fún sọ́lùkọ́ ọlọ́run àwọn ọmọ ogun. Aṣọ ẹ̀gàn lára ẹ̀ ọlọ́run fààyà. Ogun tó tara ìdílé rẹ̀ jà lórúkọ Jésù. Ogun náà ṣàṣẹ lọ́lẹ̀. Mọ́sẹ̀lì aláhùn. Mọ́sẹ̀lì ìlìyà. Mọ́sẹ̀lì aláhùn. Mọ́sẹ̀lì ìlìyà. Bí ogun bá lelele, kò sẹ́ni tí ó ṣètò ju ọlọ́run àwọn ọmọ ogun. Ogun tí ń ja ayé rẹ̀ látara ọmọ. Ogun tí ń ja ayé rẹ̀ látara ọkọ. Ogun tí ń ja ayé rẹ̀ látara iṣẹ́. Gbogbo ọkàn dàbí ìlara dá ògo rẹ̀ dúró. Mo sọ lórúkọ ọba tó máa yé àti ọ̀run. Gbogbo ẹ̀dá tó ń fi ìlara dá ọ dúró. Olúwa gba agbára lọ́wọ́ rẹ̀. Olúwa fi sábẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ̀. Bí Olúwa bá lè dùn mí nínú níbi tí ìró kan tí wọ́n kàn wò pé wòlíì ẹ̀yin ti fẹ́rẹ̀ máa ṣe ìrìn ọ̀pọ̀ ṣùgbọ́n sẹ́ni ìjọba yìí ọ̀dọ̀ ayá ẹlòmú wá. Àṣẹ̀dọ̀wọ́ yìí. Àṣẹ̀dọ̀wọ́ rẹ̀. Àṣẹ̀dọ̀wọ́ ọ̀rọ̀ tó dá mi. Ọlọ́run kó gbọ́ àdúrà yìí. Ó dọwọ́ rẹ̀ o. Bàbá ṣe gbogbo làálàá ìtàn láyé. Ìjọba ọ̀run má jò dé wọ̀ fún wa. A ti mọ̀ ọ́ ṣe tàbá àti ẹ̀rọ á mọ̀ ọ́ ṣe ohun tí ò ní já rí ọ ọlọ́run má jà á dá wọlé. Ohun tí ò ní já mọ̀ ọ́ títí dọ̀jú alẹ́ má jà á dá wọlé. Bẹ́ẹ̀ ni tẹ̀mẹ́ bíta ti le tó ọba tó láyé àti ọ̀run. Ọba tó láyé àti ọ̀run. Ọba tó láyé àti ọ̀run. Ìjì ìbànújẹ́ ò ní jà ní. Láti ìbẹ̀rẹ̀ owó títí dé ìparí owó, ohun yòówù tó lè fi kalẹ̀ lórí òkè yìí, kò sí ẹ̀dá tí mọ̀gbà tí ọ̀pẹ pààrọ̀ aṣọ. Ọ̀pẹ kì í káwọ́ sókè fẹ́nìkan àfolódùmarè. Látòní lọ, o ò ní béèrè kó tó rí náà. O ò ní wá kiri kó tó rí gbà. Gbogbo ẹni bá wà lò ní gbélé ayé sórí rẹ̀. Orí ìjọba lẹ̀ lè fi òun kú sí. Lórúkọ Jésù, mo ní wọn ó gbà kú rẹ kú. Gbọ́ gbólóhùn tó gbẹ̀yìn àdúrà yìí. Àmì mẹ́ta ni kó o ṣe. Ní orúkọ ọba tó rán mi níṣẹ́ àti jẹ́ àti mú rẹ, Ọlọ́run ò ní fi síbi tó nira.